dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá ṣe bí ọba. Ọba tí ó dòdò ti ní last year ni mo ti gbóyún ìwà pàtó di January. Ṣé báwo yẹ kí n ti bímọ? Mi ì rí ọmọ ìbí pé pọ̀. Gbogbo prógrámù tá a ṣe ní ìṣẹ̀fà ń ṣe àrùn ìrìn lọ ní Ọlọ́run má dòdò ti ní torí ìgbà tó yẹ kó ní oṣù mẹ́fà àwọn tó kọ́kọ́ fẹ́ ṣe CS fún mi. Tọ́ni ọmọ lẹ́pọ̀, plancetta lẹ́pọ̀. Àmọ́ Ọlọ́run bàbá ṣe bí ọba òbí mi dámọ̀ràn báyìí. Ọlọ́run bàbá ṣe bí ọba bó ṣe ń gbé mi lọ náà mi yìí mi gbọ́dọ̀ ṣe CS. Mo ṣàbẹ̀rẹ̀ sí gbàdúrà àtà Adé náà mi. Wọ́n máa ní mo gbé mi lọ tíátà. Wọ́n máa ní tíátà bó gbé wọn lọ yá sí àná. Wọ́n máa ní ta ló yá sí àwọn èrè yìí fún yín. Kí kọ́kọ́ sọ ọmọ yín di ẹ̀ bọ́ta. Àmọ́ Ọlọ́run bàbá ṣe bí ọba mọ̀ ṣe o. Ṣùgbọ́n nígbà tí ó di January yìí, ó yẹ kí n bímọ ẹ̀mí ìbímọ. Gbogbo sáyìn tó yẹ kí n yìn mi máa tún pẹ́ lo bàbá. Yìí bímọ wọn ni ó fi mọ̀. Mo bá kọ̀ ríṣadé òun ṣe ya sí àwọn orókè tán ló máa ní kí n máa lọ sí lọ́kọ̀. Fún ìyàlẹ́nu Ọlọ́run, mo tọ́ sí ẹ̀sìn tí mo fi sí àwọn ọ̀dẹ yìí. Ṣùgbọ́n àwọn méjèèjì wà. Mo dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run bàbá ṣe bí ọmọ òdòdó tì mí. Mo dúpẹ́ tí jẹ́ fún bí àwọn bímọ ní 99. Èṣù tún gbọ́dù, wọ́n tún ràn án lọ́wọ́, iná tún lọ. Mo ní èmi ò ní kú kúkọ bí ò ṣe iye. Ọmọ inú mi ò ní kú. Mo ní ẹgbẹ́ mi lọ bí omi. Gbà tí màá fi dé wọ́ọ̀dù tí mo gbómi sí. Àwọn tó ní tí mo máa mú torí mo ń dé mo ti dé. Àwọn náà tuntun ti omi gbé àtọ̀rọ̀ ológo. Mo ní kálẹ́ńdà tí mo fi sínú ẹnu ọmọ oúnjẹ ẹnu ọmọ wá. Ẹ máa fi ra gbogbo ara mi. Fún ìyàlẹ́nu Ọlọ́run. Ìyàlẹ́nu.